sáyé àjùbà fún bàbá. Ìbàbò Olódùmarè bójúmọ́ ti mọ́ ojúmọ́ mi sáyé mo wá kí bàbá. Ìbà ó ọba mi àjíkí ọba àjímọ̀ kìíní tọ̀sán tòru ọba tí pani lálẹ́ tí jíni lójúmọ́ mọ́ òbíbẹ̀ tí bẹ gbogbo ayé wò bójúmọ́ bá ti mọ́ sáyé mo kí ọ. Agbádá ọlọ́funfun nẹ́nẹ́ nínú ọlọ́funfun nẹ́nẹ́ aláṣọ ọ̀gbọ̀ wíwẹ́ ìyanu rèé ọba tó kalẹ̀ ní jìgànjìgàn lálákejì aládé iná gbàmígbàmí ọba tó tó mi ké gbàmí tọ̀nà lọ́jọ́ tójú ogun bá lé ọ̀fẹ́rẹ́ ń jẹ dáná gbiná iná tó juná lọ tí ń gbá wìtì nínú agbára àrá ọ̀sán pàràràrà wúkè wúlẹ̀wúlẹ̀ ọba tí ń miyé tí ń mèrún jìwojìwo afẹ́fẹ́ ńlá àgbàgbà díadíá òkúrú ìtúkù afẹ́fẹ́ tó fẹ́ mi ọ̀sà tó fẹ́ tòkun gbẹ òkùnkùnpa tó fẹ́ gbẹ níjọ́sí gbogbo ayé ló ń kí i afẹ́fẹ́ tí ń fẹ́ bọ̀ tómi jọ́dánì kò rá kí ni ń bẹ láyé tọ́ba ìkú ò lè ṣe àwọn òrìṣà ayé ń kú ọlọ́run kì í kú ní ńlá lọ́ba ajímọ́pabì kó sà kankan ọba tí gbogbo ayé ń wárí fún dandan ni báyé bá mì báyé bá ń dajú pípẹ́ lọ́ba mi wà lọ́jọ́kọ́jọ́ ayé lè kọjá lọ ọ̀run lè fò lọ ojoojúmọ́ la bólúwa lódìdí odidi ọba tí kì í jẹyán ọba tí kì í jàmẹ̀là ọba tí kì í jẹ kọ́kọ́rẹ́ ọba tí kì í jẹ̀bà ọba tí kì í jẹ̀kọ́ ọba tí kì í jẹ gbẹ́rẹ́ orin ọpẹ́ ló ń jẹ bàbá bójúmọ́ bá ti mẹ́ ẹ̀jẹ̀ ká fi kún un àtẹ̀wé àtàgbà ní sápẹ́ wòlíì ní tọmọdé tomidan ẹjẹ́ àjọ fìbà fẹ́dùmọ̀rẹ̀ awímọ̀ṣẹ́ wíkànpé kan gbogbo tó bá ti wí dandan ni kó ṣẹ bàbá mi ló nígbẹ̀dú òkìkí tó kárí ayé bàbá mi ló nígbẹ̀dú òkìkí tó kò ní ọ̀run kankan búrẹ́ gẹ́gẹ́ ń búkẹ́ tí ń kíra rẹ̀ ní tìyanu bàbá mi ló nígbẹ̀dú ọ̀rọ̀ tí ń rókùkù tí ń kura rẹ̀ ní òjò ọba tó fọmọ rẹ̀ ṣètùtù tó má bàa bínú sáyé torí tó bá bínú sáyé ayé òun ọ̀run ò ní lè fararọ ọba tí ń kọjá lọ sí gbogbo ayé ń tẹríba òòrùn jábọ́ ọ̀run wó lulẹ̀ níwájú bàbá mi ní ńlá agbára tó ju gbogbo agbára lọ mo kí ọ bá mi àpètagìrì bàbá àgbà ta ní jẹ́ níyàn níwájú bàbá mi ọba tí iná ṣe fi nípa tiẹ̀ iná ńlá tí fojú oṣó ráre ọ̀rọ̀ kókó kàkà tí fọ́rí àjẹ́ pòópòó mú kànràn kan iná ńlá tí ijó gbogbo aṣẹ bí irun abiyamọ níjọ́ ogun bá lé apátápìtì ọ̀rọ̀ kalẹ̀ jẹrujẹru ọba tá a mórúkọ rẹ̀ jáde nínú fáwẹ́lì kan ṣoṣo tí gbogbo ayé mìírí tí wọ́n ń minú ọba mi hà ọba mi hò ọba mi hẹ̀ olórúkọ tó wọnú kọ́nsọ́nàǹtì tìyanu ọba mi gbogbo ayé pé ọba òkè ní jẹ́ báwọn ọba tí so gbogbo tó tí gbogbo ayé lanu ni ìdájúdá lọ oníyanu tọ̀sán-tò ọ̀làgbo ìgbàlàwọ́jà gbogbo ara tó ń jẹ̀rù àwọn àgbà ṣàǹkóṣàǹkó tí wọ́n péjọpọ̀ sí mògùn ayé níjọ́sí àwọn alágbára ayé wọ́n péjọpọ̀ sí mògùn àwọn apanijẹ wọ́n ní torí kíni wọ́n ní torí ọba mímọ́ ni ẹgbẹ́ ń bí wọ́n kán oru imú rẹ̀ ló fi rán gbogbo wọn dà sínú ìparun òun gangan ní jẹ́ ọba sòrò kò lójú ọmọ aráyé tí wọ́n bá pera wọn bẹ́ẹ̀ ìnagijẹ lásán ni ọlọ́run nìkan lọ́ba sòrò kò lójú ìjà ọba táwọn òkú ròyìn rẹ̀ fáráyé tí wọ́n ní kí wéyèwé ó tọ́ ọ̀gàn wù núpó lágbádá mọ́ sùn wọ́n dó bí màmá jóná àhọ́lúlẹ́tọ̀ àìrí àìwò mọ̀nàmọ́ná tí ń fọ́ gbogbo oníwòkúwò lójú ta la lágbára tó kojú rẹ̀ tí ò fara pa iná juná lọ a kì í síjú wo lódùmarè lójú àfẹni tó bá fẹ́ para rẹ̀ láìròyìn ẹni tó bá fojú lásán rí kò tún jẹ́ èèyàn mọ́ láéláé ni ló fi fira rẹ̀ pamọ́ síbi gíga jùlọ nínú àwọn ọ̀run bá ti ń bẹ ní kọ́lọ́fín tó tún wo gbogbo ayé rekete ọba rínú lóde olùmọ̀ràn ọkàn ọba tí ń rí tẹ́nìkan ò lè rí lójú sáyé títí tí mo jí sáyé mo tọ̀bálẹ̀ níwájú aláàfin ọ̀run gbalaja ní ńlá lọ́ba tí ń rán ni níṣẹ́ tí ń tún dúró ti ni ọ̀ràn máa ń ṣẹ́fàyà tí arítúpitúpitú ọba alágbára ni ó mí sí mi lálẹ́ mo sùn lọ́gbádárí ó tún mí sí mi lówùúrọ̀ kùtù àìmọ́tún jí sáyé mo gbọ́wọ́ mi mo lè gbé mo lanu mo kọrin mo tún bọ̀ dídùn gbogbo tá a bá ti ṣe nílé ayé tó bá ti yọrí sí rere bí màá ṣe kọ́ lọ́wọ́ olúwa ni kíkan pàkan kùnkan lóorun Èdùmàrè lọ́wọ́ rẹ̀ ló wà
iṣẹ́ rẹ̀ kì í yé ni bọ̀rọ̀ béèyàn ọ̀bá nílà àkàyè bíntín. Ara ohun tí mo ti fi kọrin ewì nígbà kan ni pé òun lọ́ba tí júwe ara rẹ̀ fún ni kó tó lè yé ni. Àwọn baba wa ń kí nífẹ̀ o láyé níjọ́sí bí. Wọ́n lóun lọ́ba làbá tó làṣẹ. Àṣìṣe lọ́mọ aráyé ṣe tí wọ́n fi lọ́ba ní palérí ohun gbogbo. Irọ́ ni ọba kọ́ olúwa ní palérí ayé tí palérí ọba tí palérí ohun gbogbo. Olúwa tó lóhun gbogbo ní mèremère. Àdìmú ọlá lọ́wọ́ rẹ̀ ló wà. Ọba tí kìí jí, ọba tí kìí sá, ọba tí kìí gbó, ọba tí kìí jọ̀hún níbi gíga, ọba tí fi gbogbo ọjọ́ yọ lọ́tún, ọba tó ní ńlá kọjá àti tìrìwò lókèrè rere, ọba tó fara aráyé nínú ohun gbogbo nígbà yáwù. Ojúmọ́ rekete, ọ̀yẹ́ là rekete, mo ṣe kábíyèsí Èdùmàrè. Àti jíwájú sáyé àjúbà fún bàbá. Ojúmọ́ ti mọ́, ojúmọ́, olódò ń lòdò. Àjísáyé àjúbà fún bàbá. Ojúmọ́ ti mọ́, ojúmọ́, ológun lóko, olódò ń lòdò. Àjísáyé àjúbà fún bàbá. Ojúmọ́ ti mọ́. Bàbá ẹ ṣe àjíbà fún bàbá. Bá a ṣe ń wọlé yẹn ẹ jẹ́ ká máa yin Ọlọ́run lógo. Ẹ tí mo bá ti mò ń rí o, ẹ tí mo bá ti mò ń sọ, ẹ tí mo bá ti mò ń rí o, ẹ tí mo bá ti mò ń sọ. Alágbádá iná, alágbádá iná, alágbádá iná, lọ́ba tí mò ń sọ. Ẹ tí mo bá ti mò ń rí o, ẹ tí mo bá ti mò ń sọ. Ẹ tí mo bá ti mò ń rí o, ẹ tí mo bá ti mò ń sọ. Alágbádá iná, alágbádá iná, alágbádá iná, lọ́ba tí mò ń sọ. Bàbá mi àlágbà mi ni mo ń wé. Bàbá mi àwí máa yẹ̀ arúgbó ọjọ́. Bàbá mi àlágbà mi bàbá àgbà o. Torí mo mọ̀ mo ṣe pé orúkọ rẹ̀. Ẹ tí mo bá ti mò ń rí o, ẹ tí mo bá ti mò ń sọ. Ẹ tí mo bá ti mò ń rí o, ẹ tí mo bá ti mò ń sọ. Alágbádá iná, alágbádá iná, alágbádá iná, lọ́ba tí mò ń sọ. Ẹ tí mo bá ti mò ń rí o, ẹ tí mo bá ti mò ń sọ. Ẹ tí mo bá ti mò ń rí o, ẹ tí mo bá ti mò ń sọ. Bá a ṣe ń wọlé ẹ jẹ́ ká máa yin Ọlọ́run lógo. Ẹ jẹ́ ká máa yin Ọlọ́run ga. Alágbádá iná, alágbádá iná, lọ́ba tí mo kíkí ọba ọba tíá ọba mi alágbàwí ẹlú bàtà fún bàtà ọba mi alágbàwí ẹlàlùjọ àlùjọ ọjọ́ alágbàwí bàbá àgbà o torí mo máa mo ṣe jọ fún Jésù wa. ẹ tí mo bá ti mò ń rí o, ọba tí mo ń sìn ẹ tí mo bá ti mò ń rí o, omega nínú rẹ̀ ọba tíá ẹ tí mo bá ti mò ń arúgbó rí wọn o. ló ṣe ní bàbá omega Elédùmarè ọba tíá. Alágbádá iná, Bàbá. alágbádá iná, Sóun náà. alágbádá iná, lọ́ba tí mò ń sọ. Bàbá. Ẹ tí mo bá ti mò ń Ẹ bá mi pè lórúkọ tí bàbá ń jẹ́ lójó gbòòrò. ẹ tí mo bá ti mò ń rí o, Lábí ọ̀run ṣe. ẹ tí mo bá ti mò ń sọ. Alágbádá iná, alágbádá iná, alágbádá iná, lọ́ba tí mò ń sọ. Òun lọ́wọ́ tí mo ń sìn láyé. Òṣùpá yóyóyó òrùn
dẹ̀dẹ̀dẹ̀ afẹ́fẹ́ ń gbárí yẹriyẹ lọ bí omi ẹ̀fùfù lẹ̀lẹ̀ ń mi bí ó kó dìgbàdìgbà báyé bá múni lọ́rùn báyé múni lórí bókun ń wóye tọ́sà ń kòrú inú dídùn ní mórí yá mórí bá wú ni dandan ni kẹ́nu ó kọrin lẹ́nu bá ń kọrin kára ó jíjó olúwa kálùlù kátà ṣẹ̀kẹ̀rẹ̀ kájú bàtà níwájú aláàfin ọ̀run ẹ jẹ́ kó mèlé ọmọ àrùn kanlákanlá níwájú ọba tó tún jọba fún gbogbo ọba atakókó àti ṣẹ̀kẹ̀rẹ̀ kan máa rọ́ ní tùbí tẹ́ ẹ bá rí tí ohun kò máa gbó lóòrùn dídùn. Ọlọ́run ẹ̀mí mímọ́ ẹ ṣé ẹ jẹ́ ká gbé orúkọ rẹ̀ ga ká máa yìn lógo oore tó ti ń ṣe fún wa láti ìbẹ̀rẹ̀ oṣù títí di ọjọ́ òní ẹ jẹ́ máa gbé orúkọ rẹ̀ ga. alágbádá iná funfun nẹ́nẹ́ òbíbà tí bayé lẹ́rù bí ara ṣiṣẹ́ gbàgbà tí sálfà àti omega mi ọ̀tá jagun wọ́n jagun bẹ́ẹ̀ ló fún wọn ṣe ògbìgbà àgbà ọba tí gbàrà létí gbàrà òkú bàbá mi ló nígbẹ̀jú kìkì tó kárí ayé bàbá mi ló nígbẹ̀jú kìkì tó gbòde ọ̀run kankan kúrẹ̀gẹ̀dẹ̀ kúkẹ́ bàbá mi ló nígbẹ̀jú ọ̀run tí rókù tí ìra rẹ̀ bí òjò àrírọ́ aláwọ̀ ìlèjì ẹ̀rù tí káyé tí kọ̀run láyà mọ́mọ́mọ́ àwọn ó bẹ̀ láwòrí ọba tó fi lẹ́la bòrà bí aṣọ kíkan pàkan kùkan lóòrùn Èdùmàrè tí má ṣe bí nímú mẹ́mọ́ àkìkìtọ́ ọlọ́run ayọ̀ àkìkìtọ́ ọlọ́run àánú àyìntọ́ ọlọ́run òdodo wa ẹ jẹ́ ká máa gbé orúkọ rẹ̀ ga tí ṣe alpha àti omega ẹ jẹ́ ká máa yìn lógo gbogbo ọmọ ọlọ́run ògo tá a bá fojú kan Jésù kí là ó ṣe àwa máa jó àwa máa tá a bá fojú kan Jésù kí là ó ṣe àwa máa jó àwa tá máa a bá fojú kan Jésù kí là ó ṣe àwa máa jó àwa tá a bá máa fojú kan Jésù kí là ó ṣe àwa máa jó àwa tá a bá máa fojú kan Jésù kí là ó ṣe àwa máa jó àwa tá máa a bá fojú kan Jésù kí là ó ṣe. àwa máa jó àwa. gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run a fi àǹfààní fún wa láti yin Ọlọ́run lógo dáadáa lónìí a ní kókó àdúrà méjì tó gbòdì kan tá a fẹ́ gbà gbọ́kọ́lọ́ ń bá jẹ́ àparí ẹyọ kan nú ẹ̀ Olúwa bá tún fẹ́ ká lọ sí ká tẹ̀síwájú nínú èkejì ẹ̀ a ó lọ gbogbo àwa tó máa ń béèrè fún ọ́díò ẹ má bínú à nílè rìkọ́ọ̀dù ọ́díò lónìí torí ìdí èyí ìsáídà ká wà lórí prayer line àbí ká lọ kọ́pì ẹ̀ lórí Facebook tàbí ká lọ sórí YouTube wa ẹ ṣàgọ́gù wákàtí kókó àdúrà mi ẹ sì rí àwọn eléyìí tá a ti ṣe gbogbo ẹ̀ pátápátá ẹ lè fi gbàdúrà gbẹ̀dẹ̀ ṣe ń ṣe kẹ́ máa subscribe ẹ̀ ní báyìí lẹ́ẹ̀kan sí ẹ jẹ́ ká yin Ọlọ́run lógo fún oore rẹ̀ fún àánú rẹ̀ fún ìpamọ́ rẹ̀ lórí ayé wa fún gbogbo àdúrà tá a ti ń gbà láti ìbẹ̀rẹ̀ oṣù yìí láti ìgbà tí àwẹ̀ yìí ti bẹ̀rẹ̀ tí Ọlọ́run fi àánú dá wa lóhùn ẹ jẹ́ ká gbé orúkọ rẹ̀ ga ẹ jẹ́ ká fi ọpẹ́ àti ìyìn fún Ọlọ́run bàbá Ọlọ́run ọmọ Ọlọ́run ẹ̀mí mímọ́ ọba tó ń ṣọ́ ìwọ àti èmi ní ọ̀sán àti ní òru ọba tó ń pa wá mọ́ ọba tí ó jẹ́ kíkú ó pa wá ọba tí ó jẹ́ káìsàn ó gbé wa dè olórí ogun ọ̀run ni olórí ogun wa ni ọba àwọn ọba ni olúwa àwọn olúwa ni awí má yẹun ni asọ̀rọ̀ má yẹ ni aṣèkàn má kú ni ẹ jẹ́ ká yin orúkọ rẹ̀ lógo ẹ jẹ́ ká yin lógo ẹ jẹ́ ká gbé orúkọ rẹ̀ ga ọba ìkú ọba ìṣá aláṣẹ láyé aláṣẹ lóde ọ̀run ògbìgbà tí gba láì lára ọba tí gba láì lọ́bà kan ẹ jẹ́ ká yìn lógo ẹ jẹ́ ká gbé orúkọ rẹ̀ ga ẹ jẹ́ ká gbé orúkọ rẹ̀ ga ọba àwọn ọba olúwa tó ní ayé olúwa tó ní ọ̀run ẹ mà ṣeun ọba àwọn ọba ẹ ṣé o olùgbàlà ẹ ṣé o olùwòsàn ẹ ṣé o ọba tí ń gbani ọba tí ń lani ọba tí kìí sùn ọba tí kìí tòògbé ọlọ́run alààyè ẹ ṣeun ọba àwọn ọba ẹ ṣé o olùdáǹdè ẹ ṣé o ìbà rẹ ọlọ́run bàbá ìbà rẹ ọlọ́run ọmọ ìbà rẹ ọlọ́run ẹ̀mí mímọ́ awí má yẹun asọ̀rọ̀ má yẹ aṣèkàn má tì olórí ogun ọ̀run o ògbìgbà tí gba láì lára ọba tó ń ṣọ́ wa tọ̀sán tòru ọba tó ń pa á mọ́ kúrò nínú ibi ọlọ́run wa gbé ọ̀gá ọba àwọn ọba gbé ọ̀gá olúwa àwọn olúwa gbé ọ̀gá olùdáǹdè ayìn ọ́ ọba tí ọpẹ́ yẹ fún ọba tí ìyìn yẹ fún ọba tí ògo yẹ fún ẹ̀yin lọ́pẹ́ yẹ ẹ̀yin nìyìn yẹ ẹ̀yin lọ́pẹ́ yẹ ò Jésù ọba ògo ẹ̀yin lọ́pẹ́ yẹ ẹ̀yin nìyìn yẹ ẹ̀yin lọ́pẹ́ yẹ ò Jésù ọba ògo
ọpẹ́ ló yẹ ọ́ bàbá olóore, ìyìn ògo yẹ ọ́ ọlọ́run ọba, Hósánà yẹ ọ́, ẹ ṣé o bàbá. ọpẹ́ ló yẹ ọ́ bàbá olóore, ìyìn ògo yẹ ọ́ ọlọ́run ọba, Hósánà yẹ ọ́, ẹ ṣé o bàbá. Gba gbogbo ògo, ògo ògo, gba gbogbo ògo, ògo ògo, gba gbogbo ògo, ọlọ́run mi tí mo gbójúlé. Gba gbogbo ògo, ògo ògo, gba gbogbo ògo, ògo ògo, gba gbogbo ògo, ọlọ́run mi tí mo gbójúlé. Gba gbogbo ògo, ògo ògo, gba gbogbo ògo, ògo ògo, gba gbogbo ògo, ọlọ́run mi tí mo gbójúlé. Gba gbogbo ògo, ògo ògo, gba gbogbo ògo, ògo ògo, gba gbogbo ògo, ọlọ́run mi tí mo gbójúlé. Ìyìn ògo yẹ ọ́, ẹ̀yin lọ́lọ́run mi, ìyìn ògo yẹ ọ́, Jésù ìwọ lọ́ba àwọn ọba. Ìyìn ògo yẹ ọ́ o, ìwọ ọlọ́run mi, ìyìn ògo yẹ ọ́, Jésù ìwọ lọ́ba àwọn ọba. Ìyìn ògo yẹ ọ́, ẹ̀yin la tóbi jù o. Ìyìn ògo yẹ ọ́, Jésù ìwọ lọ́ba àwọn ọba. Ìyìn ògo yẹ ọ́, ẹ̀yin lọ́lọ́run mi, ìyìn ògo yẹ ọ́, Jésù ìwọ lọ́ba àwọn ọba. Gba gbogbo ògo, ògo ògo, gba gbogbo ògo, ògo ògo, gba gbogbo ògo, ọlọ́run mi tí mo gbójúlé. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi lórí Facebook, ẹ̀yin tẹ́ ẹ wà lórí Facebook, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà lórí Facebook, ẹ lè click sórí kókó àdúrà mi. Péèjì wa kan wà tá a pè ní kókó àdúrà mi. Ẹ lè click síbẹ̀, tàbí Adékúnlé Adédèjì. Olúwa bùkún fún wa. Lónìí ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní wẹ ara wa nínú ẹ̀jẹ̀ Jésù. Olúwa wẹ̀ mí láwẹ̀ mọ́. Olúwa sọ mí di mímọ́ lónìí. Gbogbo àìṣedédé ayé mi, ẹ̀jẹ̀ Jésù mọ́ parẹ́. Olúwa sọ mí di mímọ́. Father, wash me with the blood of Jesus. Sanctify me, Lord. Every sin I've committed, every secret sin, every abominable war, every impure thought, Father, forgive me. Father, wash me and make me clean. Ẹ jẹ́ á gbàdúrà. Olúwa wẹ̀ mí mọ́. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa wẹ̀ mí. Olúwa wẹ̀ mí láwẹ̀ mọ́. Olúwa wẹ̀ mí tọkàntara tẹ̀mí. Ayérayé nú àwọn ọ̀run o. Olúwa wẹ̀ mí mọ́. Jésù olùgbàlà, máa sọ mí di mímọ́. Máa sọ mí di mímọ́. Máa sọ mí di mímọ́. Olúwa sọ ọkàn mi di mímọ́. Mo ké pè ọ́ ní wákàtí ọ̀wọ̀ yìí. Olúwa wẹ̀ mí láwẹ̀ mọ́. Fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Wẹ̀ ọkàn mi mọ́. Wẹ̀ mí mọ́ kúrò nínú àìṣedéédé gbogbo. Wẹ̀ mí mọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀ mi gbogbo. Olúwa sọ mí di mímọ́. Olúwa sọ mí di mímọ́. Olúwa sọ mí di mímọ́. Àṣẹ tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù máa sọ mí di mímọ́. Máa wẹ̀ mí mọ́. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. A sọ fún Ọlọ́run, Olúwa ró mi ní agbára. Jẹ́ kí agbára rẹ wọnú ayé mi. Jẹ́ kí àṣẹ ẹ̀mí mímọ́ wọ inú ọkàn mi. Agbára ẹ̀mí mímọ́, Olúwa tú lé mi lórí. Ìfòròyìn agbára ọ̀tun, Olúwa tú lé mi lórí. Ẹ jẹ́ á sọ di àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, Ọlọ́run Baba, Ọlọ́run Ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́, Olúwa tó ní ayé àti ọ̀run. Olúwa ìfòròyìn agbára ọ̀tun, Olúwa tú lé mi lórí. Ìfòròyìn agbára ọ̀tun, ẹ̀mí mímọ́ tú lé mi lórí. Olúwa ró mi lágbára. Olúwa ró mi lágbára. Omi ara mi jẹ́ kó gba agbára. Ẹ̀jẹ̀ mi jẹ́ kó gba agbára. Ẹ̀mí mi jẹ́ kó gba agbára. Omi ara mi jẹ́ kó gba agbára. Ojú mi gba agbára. Ẹnu mi gba agbára. Ìwọ ọkàn mi gba agbára o, kó má ṣe rẹ̀ ọ́ o. Gba agbára. Máa bá Ọlọ́run sọ. Olúwa ró mi ní agbára. Ẹ̀mọ́ ró mi ní agbára. Olúwa ró mi ní agbára. Ayérayé ró mi ní agbára. Ró mi ara mi lágbára. Rú ẹ̀jẹ̀ mi lágbára. Rú ẹ̀mí mi ní agbára. Rú ẹran ara mi ní agbára. Agbára ẹ̀mí mímọ́ o, wọnú mi lọ. Olúwa wọnú mi lọ. Ẹ̀mọ́ wọnú mi lọ. Ayérayé wọnú mi lọ. Agbára ọ̀run wọnú ọkàn mi. Wọnú omi ara. Wọnú ẹ̀jẹ̀ ara. Olúwa ró mi lágbára. Ẹ̀mọ́ ró mi lágbára. Olúwa ró mi lágbára. Olúwa ró mi lágbára. Olúwa ró mi lágbára. Ró omi ara lágbára. Rú ẹ̀jẹ̀ mi lágbára. Rú ẹ̀mí mi ní agbára. Rú ẹ̀jẹ̀ mi ní agbára. Olúwa ró mi lágbára. Àṣẹ ẹ̀mí mímọ́ wọ inú mi lọ. Agbára ẹ̀mí mímọ́ wọnú ayé mi lọ. Jésù Olúwa wa.
Ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ wá. Jésù Olúwa wa. Àmín. Ní báyìí a fẹ́ gbàdúrà lórí kókó àdúrà méjì. Àkọ́kọ́ a fẹ́ gbàdúrà lòdì sí àwọn ìpìlẹ̀ ogun. Àwọn ìpìlẹ̀ ogun. Oríṣiríṣi ọ̀nà ni ìpìlẹ̀ ogun máa ń ní. Kò sí ogun tó ń ja ayé ènìyàn tí kò ní ìbẹ̀rẹ̀, kò ní ibi tó ti bẹ̀rẹ̀, ó ní orísun. Orísun yẹn la fẹ́ k'Ọlọ́run lọ kí orísun ìṣòro yẹn kó gbẹ. Orísun ogun tó ń ja ayé wa kó gbẹ. Tí orísun ogun bá ti gbẹ, kò sógun mọ́ nìyẹn. Ní gẹ́rẹ́ nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì ṣẹ́gun Gòláyátì, wọ́n borí ọ̀tá wọn. Torí wípé alágbára tó ń sponsor ogun yẹn ó ní Gòláyátì. Alágbára tó ń sponsor ogun yẹn ó ní Gòláyátì. Nígbà tí wọ́n dẹ̀ ti deal pẹ̀lú ẹ̀, kò sí nǹkan kan tó lè ṣe mọ́. Àwọn Fílístì wọ́n láti sá lọ nítorí pé wọ́n ṣẹ́ ogun yẹn. Bíbélì dẹ̀ sọ fún wa, ó ní tí ìpìlẹ̀ bá bàjẹ́ kí ni olódodo ó ṣe. Bá òwe orin Dáfídì orí 11:3, ó ní tí ìpìlẹ̀ bá bàjẹ́ kí ni olódodo ó ṣe. Olódodo ó gbàdúrà ni. Kí wá ní àwọn ìpìlẹ̀ tó máa ń fa ogun? Ọ̀pọ̀ ìgbà míì wà tí àwa ènìyàn àkàndéédé wọ májẹ̀mú tí ó yẹ ká wọ̀, àdéhùn tí ó yẹ ká ní. Ọ̀pọ̀ ogun la fà sínú ayé wa nípa oríṣiríṣi àdéhùn tí ó yẹ ká wọ̀, nípa májẹ̀mú tí ó yẹ ká wọ̀. Ẹlòmíì wà, wọ́n wọ májẹ̀mú on his behalf. Ẹlòmíràn wà, òun fúnra ara rẹ̀ ló fẹnu ara rẹ̀ jẹ́jẹ́ láì mọ̀ wípé nǹkan tí ó le ni. Ó wá di ogun. Wá gbàdúrà, gbogbo májẹ̀mú tí mo ti wọ̀ tó ń fogun ja ayé mi, Olúwa nípa ẹ̀jẹ̀ Jésù máa bà májẹ̀mú náà jẹ́ lónìí. Ẹlòmíì gbà tó wà bóyá ó bá alábàápàdé kan alábàágbé ọjọ́ iwájú, wọ́n jọ pàdé ra, wọ́n wá ṣàdéhùn oríṣiríṣi, wọ́n wọ májẹ̀mú oríṣiríṣi. At the end of the day, wọ́n ò fẹ́ ra. Májẹ̀mú yẹn wá ń dìde lòdì sáà méjèèjì lẹ́yìn tí ẹ ti pínyà tán. Wá gbàdúrà, gbogbo májẹ̀mú tí mo ti kí ara mi wọ̀ tó wá di ogun sínú ayé mi, ẹ̀jẹ̀ Jésù bá mi bàjẹ́ lónìí. Ẹ̀jẹ̀ Jésù bá mi bàjẹ́ lónìí. Gbogbo májẹ̀mú tí mo wọ̀ èyí tó di ogun sáyé mi, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ bàjẹ́ lónìí. Ẹ jẹ́ á gbàdúrà, orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo májẹ̀mú tí mo wọ̀ tó wá di ogun sí ayé mi, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ bàjẹ́ lónìí. Ẹ má bàjẹ́ lónìí. Olúwa bàjẹ́ lónìí. Jésù Olúwa wa. A sọ fún Ọlọ́run, gbogbo májẹ̀mú tá a mú mi wọ̀ tí mi ò mọ̀. Ẹlòmíì sùn lọ́wọ́, wọ́n mú wọ májẹ̀mú. Ọmọ ń ṣẹlẹ̀, wọ́n ń tojú oorun, wọ́n mú yẹn wọ májẹ̀mú. Májẹ̀mú àìmọ̀, májẹ̀mú àìmọ̀dí. Ó wá yá, nǹkan bẹ̀rẹ̀ sí ní dàrú láì mọ̀ wípé májẹ̀mú tí wọ́n ti mú òun wọ̀, òun ló ń kó bá wọn. Gbogbo májẹ̀mú tí mi ò mọ̀ tàbí tí wọ́n mú mi wọ̀ láì mọ̀, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ bàjẹ́ lónìí. Gbogbo májẹ̀mú tí ń bẹ nínú ayé mi tí ń fogun jà mí, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ bàjẹ́. Gbogbo àwọn májẹ̀mú ìgbà èwe, gbogbo àwọn májẹ̀mú ìgbà ọ̀dọ́, gbogbo àwọn májẹ̀mú ìgbà tí mo dàgbà tó ń fi ogun jà mí, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ bàjẹ́ lónìí. Ẹ má fi ẹ̀jẹ̀ rẹ̀ bàjẹ́ lónìí. Ó yá sọ di àdúrà, orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo májẹ̀mú tí mo wọ̀ tí ń fogun ja ayé mi, Olúwa má fi ẹ̀jẹ̀ rẹ̀ bàjẹ́. Olúwa má fi ẹ̀jẹ̀ rẹ̀ bàjẹ́. Olúwa má fi ẹ̀jẹ̀ rẹ̀ bàjẹ́. Olúwa má fi ẹ̀jẹ̀ rẹ̀ bàjẹ́ lónìí. Olúwa má fi ẹ̀jẹ̀ rẹ̀ bàjẹ́. Olúwa má fi ẹ̀jẹ̀ rẹ̀ bàjẹ́. Gbogbo májẹ̀mú kí májẹ̀mú tí mo wọ̀ tí ń fogun jà mí, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ bàjẹ́ lónìí. Fi ẹ̀jẹ̀ rẹ̀ bàjẹ́ lónìí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ bàjẹ́. Ẹ má fi ẹ̀jẹ̀ rẹ̀ bàjẹ́. Ayérayé fi ẹ̀jẹ̀ rẹ̀ bàjẹ́. Ọba àwọn ọba fi ẹ̀jẹ̀ rẹ̀ bàjẹ́ lónìí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ bàjẹ́ lónìí. Ayérayé o, má bàjẹ́, má bàjẹ́. Májẹ̀mú ìdílé ni, májẹ̀mú ìpìlẹ̀ ọjọ́ tá a bí mi, Olúwa má bàjẹ́. Olúwa má bàjẹ́. Olúwa má bàjẹ́. Jésù Olúwa wa. Ọ̀nà míì tí àwọn èèyàn ń gbà wọ inú májẹ̀mú, ẹ já lọ sínú Bible, ẹ já lọ sínú ìwé ẹ já lọ sínú ìwé Exodus orí ìkejìléníogún, ẹ já ka ẹsẹ̀ 18 to 23, ẹsẹ̀ 18 to 23, ẹ jẹ́ ká kà á. Ó kà báyìí wípé
ìwọ kò gbọdọ̀ jẹ́ kí àjẹ́ kí ó wà láàyè. Ara ogun tó ń jà àwọn èèyàn nìyẹn o. Ẹnikẹ́ni tí ó bá bá ẹranko dàpọ̀, pípa ni a ó pa. Ẹlòmíràn ń gbèsè ayé ẹ̀, ó ti bá ẹranko pàdé, ó ti bá ẹranko ṣeré, ó sì fẹ́ rógolò láyé, ó sì fẹ́ rógolò. Ẹlòmíràn, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì á lóhun ayé tiẹ̀ ti wá dorí kodò. Wọ́n ti ń ṣe ìgbéyàwó pẹ̀lú ẹranko báyìí. Ẹlòmíì ẹranko lọ̀rẹ́ ẹ̀, alẹ́ ẹranko ìlú fọdífàpọ̀ ní ohun ọ̀sìn kò yẹ kó mú ẹran ọ̀sìn yẹn ní ìbámu pẹ̀lú ìwọ gangan fúnra rẹ̀, torí Ọlọ́run sọ wípé ká jọba lórí wọn. Ẹlòmíràn tiẹ̀ tún wá wọ májẹ̀mú pẹ̀lú ẹran ọ̀sìn tó ń sìn, ohun tó ń sìn. Ẹnikẹ́ni tí ó bá bá ẹranko dàpọ̀, pípa la ó pa. Ẹnikẹ́ni tí ó bá rúbọ sí òrìṣà kórìṣà, bí kò ṣe sí Jèhófà nìkan ṣoṣo, a ó parun tútú. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wọ́n á ní wọ́n mọ̀ fẹ́ ṣe kinní kan lè àníkẹ́ wá fún ẹ ti mọ̀ pé onígbàgbọ́ lẹ́yìn ẹ̀ ní wá fún ẹ̀ lè forí balẹ̀, ṣùgbọ́n ẹ fowó ránṣẹ́, owó tá ò fi pẹran, owó tá ò fi ṣètùtù, ó fowó ètùtù ránṣẹ́, ó ti bọ̀rìṣà nìyẹn o. Abẹ́ ègún nìyẹn, èyí tó ń fi ogún ja ènìyàn. Ẹlòmíì àwa gbàdúrà wà ní church, á ní kí ló dé tàdúrà òun ọ̀gbà, torí wípé kí ni oníṣọ̀hún ó ń ṣe nǹkan tó ń bí Ọlọ́run nínú. Olúwa ó ṣàánú fún wa. Verse 21, ìwọ kò gbọdọ̀ ṣìkà sí àlejò. Ìwọ kò gbọdọ̀ ṣìkà sí àlejò. Bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ ní lára, nítorí pé àlejò ni ẹ̀yin jẹ́ ní ilẹ̀ Íjíbítì rí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlòmíì, torí pé wọ́n ti di ọmọ onílùú, ẹlòmíì sì wà tó jẹ́ pé bí àlejò ni nílùú yìí. Ọwọ́ lò wípé pàápàá jùlọ ìwọ̀n wá bá mi ṣiṣẹ́ living, wàá fún ní iye tó wù ẹ́. Nínú owó yẹn náà, pẹ̀lú bó ṣe wàhálà tó, wàá ló tó gbé, wàá wá excuses kan, ò tún sanwó yẹn fún, ò sanwó yẹn fún. Ègún ni, má jẹ́ mọ́ tiẹ̀, má jẹ́ mọ́ tiẹ̀, má ṣeré àlejò jẹ, má ṣeré ẹnikẹ́ni jẹ. Ẹnikẹ́ni tó bá ṣe nǹkan fún ọ, fún lẹ́tọ̀ọ́ ẹ̀, fún ní kíni o, fún lẹ́tọ̀ọ́. Àwọn nǹkan tó ń fogún ja àwọn ènìyàn nìyẹn, àwọn ogun ìpìlẹ̀ lómi. Ṣé mọ̀, ìgbà míì wà Ọlọ́run fi sí wa lọ́kàn láti educate wa, kì í ṣe pé kákan gbàdúrà ẹlòmíì á gbàdúrà látàárọ̀ súlẹ̀ kò ní rí ìyípadà. Ó dẹ̀ ní àwọn àṣìṣe kan tó gbọ́dọ̀ correct. Òun fìyà jẹ èèyàn kan, ó dẹ̀ fẹ́ kó lọ́n ṣàánú fún ẹ. Bíbélì sọ wípé alábùkún fún lẹni tí ń ṣàánú, torí pé kí ni àwọn náà rí àánú gbà. Ẹ̀yin kò gbọ́dọ̀ jẹ opó ní ìyà tàbí ọmọ aláìní bàbá. Ẹlòmíì nítorí pé ẹnìkan nígbà kan nígbà tó jẹ́ ẹ̀gbọ́n ó bẹ̀rẹ̀ sí ní hand over nǹkan sí toró trọ́ọ̀sì àbúrò ẹ̀ ní ipò òkè o. Suddenly ẹni yẹn wá kú, ìwọ àbúrò wá gbẹ́sẹ̀ lé gbogbo ogún yẹn. Ìyà wá ń jẹ àwọn ọmọ bàbá yẹn gangan, ó tún gbógun tì wọ́n, wọ́n tún fẹ́ try láti sọ, ó tún sà wọ́n. Gbogbo tó bá gbẹ́sẹ̀ létí kí ó ṣe tiẹ̀ lọ yọ̀ǹda ẹ̀ kó lè dáa fún ọ, kó lè dáa fún àwọn ọmọ ẹ̀. Tó bá gbẹ́sẹ̀ lé ogún ológun, lọ dá padà lónìí, kọ́nà ó lè ṣí fún ìwọ náà. Bí ìwọ bá jẹ wọ́n ní ìyàkíyà tí wọ́n sì kígbe pè mí, èmi ò gbọ́ igbe wọn ní tòótọ́. Ohun t'Ọlọ́run sọ nìyẹn o. Ìbínú mi yóò sì gbóná, èmi ò sì fi idà pa yín. Àwọn aya yín yóò di opó, àwọn ọmọ yín yóò di aláìní baba. Ọlọ́run ní ṣe léyìí nípìn ìwọ àti èmi. Àwọn irú ìgbésẹ̀ báyìí, irú àwọn kan báyìí kì í ṣe nǹkan tí à ń gbàdúrà. Wàá ṣàtúnṣe ní. Sẹ́nìkan wà tó rẹ́ jẹ, ṣé nǹkan oníǹkan wà tó gbẹ́sẹ̀ lé, tètè dá padà kí ọ̀nà kó lè ṣe kíni, kí ó lè ṣe fún ọ. Àwọn ọ̀nà míì tí ogun gbà wọnú ayé ènìyàn, òun náà ni gbòǹgbò ìkorò. Ìgbà míì wà gbòǹgbò ìkorò míì á hù jáde láti inú ẹbí. Àdúrà ló máa fi wú gbòǹgbò ìkorò yẹn kúrò, tó jẹ́ pé gbogbo ọmọ ológo tó bá ti dé báyìí á máa sán wọn jẹ ni, ẹ̀ẹ́dẹ̀ ní mọ bí tí gbòǹgbò ìkorò yẹn tó fara pamọ́ sí. Wàá gbàdúrà, gbogbo gbòǹgbò ìkorò tó farasin, tó ń fogun jà mí, Olúwa wú tìdítìdí lónìí, Olúwa wú dànù lónìí. Gbogbo gbòǹgbò ìkorò tó fara pamọ́, tó ń jayé mi lógún, ẹ̀mí mímọ́ wú dànù kúrò nínú ayé mi. Wú tí gbòǹgbò, jẹ́ kó parun pátápátá,
jẹ́ kó gbiná pátápátá gbogbo gbòǹgbò ìkorò nínú ìdílé bàbá nínú ìdílé ìyá olúwa o wú dànù ọlọ́run lè gbé ọ dìde kó fi ọ ṣe olùdáǹdè fún àwọn ìdílé nípa àdúrà tó gbà gbogbo gbòǹgbò ìkorò tó hù nínú ìdílé mi olúwa máa wú dànù ẹ̀mọ́ máa wú dànù orúkọ jésù máa wú dànù máa wú dànù jésù olúwa wa. Ọ̀nà míì nípa iṣẹ́ ìwádìí tàbí yíyanjú ìṣòro láti lọ sínú ẹgbẹ́ òkùnkùn láti yanjú ìṣòro tàbí láti ṣe iṣẹ́ ìwádìí lọ sí ọ̀dọ̀ àwọn awòràwọ̀ ìṣàkóso pé àgbàdúrà lórí ẹ̀ lánàá àwọn awòràwọ̀ tí ọlọ́run ò fẹ́ kí àwọn ọmọ rẹ̀ kó máa rìn ní irú ìlànà báwọn yìí. ẹ jẹ́ ká lọ sínú ìwé Deuteronomy orí ìkejìdínlógún chapter 18 ẹ jẹ́ ká ka ẹsẹ̀ ìkẹwàá sí ìkejìlá ó ní kí a má ṣe rí nínú yín ẹnikẹ́ni tí mú ọmọ rẹ̀ ọkùnrin tàbí ọmọ rẹ̀ obìnrin la iná já tàbí tí ń fọ àfọ̀ṣẹ tàbí alákìyèsí ìgbà tàbí asẹ́fáyà tàbí àjẹ́ tàbí atújú tàbí abá iwin gbìmọ̀ tàbí oṣó tàbí abókùlò nítorí pé gbogbo àwọn tí ń ṣe nǹkan wọ̀nyí ìríra ni sí olúwa àti nítorí ìríra wọ̀nyí ni olúwa ọlọ́run rẹ ṣe lé wọn jáde kúrò níwájú rẹ̀. There shall not be found among you anyone that maketh his son or his daughter to pass through the fire, or that useth divination, or an observer of time, or an enchanter, or a witch, or a charmer, or a consulter with familiar spirit, or a wizard, or necromancer. For all that do these things are abomination unto the Lord. And because of this abomination, the Lord thy God doth drove them out from before thee. Thou shalt be perfect with the Lord thy God. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan là ń ṣe tó kógun jà wá nígbà tí ìwọ tó pèrè lọ́mọ Ọlọ́run tó lóun ṣe ìrántí àwọn bàbá ẹ tó ti lọ òun ṣe ìrántí ìyá ẹ wá lọ bẹ̀rẹ̀ agram ẹ bẹ̀rẹ̀ sí ní fi bàbá yẹn gbàdúrà ẹ bẹ̀rẹ̀ sí ní pe spirit ẹ mo gbàgbé àwọn ọmọ rẹ láyé o má ṣe gbá o is dead. It's abomination unto God. Láti lọ gbàdúrà ní bẹ̀rẹ̀ ẹlòmíà ni wọ́n ṣiṣẹ́ kan fóun ọyẹ lọ gbàdúrà yẹn nínú bẹ̀rẹ̀ agram is an abomination unto God. Láti máa consult àwọn oracles àwọn asẹ́fáyà ká lọ máa wádìí ohun gbogbo káàkiri ẹ wòràwọ̀ mi ẹ wò fún mi gbogbo nǹkan wọ̀nyí abomination ni sí Ọlọ́run ọba. Nítorí ìdí èyí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wọ́n bára wọn nínú ìṣòro lónìí. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ó jẹ́ ìpìlẹ̀ ogun tí ń ja ayé wọn. Wàá gbàdúrà Olúwa gbogbo ọ̀nà tí mo ti yà sí ọ̀nà ìríra tí ó jẹ́ kógun ọ̀sẹ̀ fún mi bọ̀rọ̀ Olúwa dáríjì mi Olúwa ṣàánú mi lónìí. Ẹ jẹ́ á sọ di àdúrà. The only solution for every human being is by accepting Jesus Christ as your Lord and as your Savior. Fàyè ẹ̀ fún Kristi jẹ́wọ́ àwọn ẹ̀ṣẹ̀ rẹ gbogbo àwọn oògùn tó ti ṣe ẹlòmíà tó ránṣẹ́ sí Nàìjíríà wọ́n ní bàbá kan wà ńbẹ̀ má yẹ̀ ni gbogbo àwọn nǹkan tó kó sílé yẹn àwọn nǹkan tó fogun jà ẹ̀ nìyẹn because àwọn nǹkan wọ̀nyẹn àwọn náà invoke demons wọlé. Ẹ sì mọ̀ wípé àwọn oògùn kan wà tí àwọn gbọ́dọ̀ ṣe fún aláboyún bàbá ṣe má dárí kan wọ́n ṣe fún aláboyún bí bá ṣe fún aláboyún ìyẹn ni wípé wọ́n bẹ àwọn ẹ̀mí kan lọ́wọ́ ẹ̀ láti máa bá ẹni yẹn rìn wọ́n máa dì fún ọmọ inú ẹ̀ ni
ọmọ náà aya demons ni, aya yakuya ni. Ìdí ẹ̀ ni wọ́n ní wọn kì í sábà ṣe fún àwọn aláboyún. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, gbogbo àwọn nǹkan tó ṣe tó pè ní ìṣúra wọ̀nyẹn, demons ló invite sáyé ẹ̀. Demons yẹn kò dẹ̀ sọgbọ́n, kò sí tí èṣù fún ọ tó jẹ́ wípé ó lọ ní ọ̀fẹ́. Nítorí ìdí èyí ẹ̀mí ọmọ Ọlọ́run, a ó gbàdúrà lónìí lórí àwọn ìpìlẹ̀ ogun tí ń ja ayé wa. Wàá gbàdúrà gbogbo àwọn àṣìṣe tí mo ti ṣe tó ń fogun ja ayé mi, gbogbo àwọn ìgbésẹ̀ tí mo gbé tí ò tọ̀nà. Ọlọ́run ò dáríjì mi lónìí. Olúwa wẹ̀ mí láwẹ̀ mọ́. Olúwa sọkàn mi di mímọ́. Mú ẹ̀ṣẹ̀ kúrò lára mi. Aṣọ ìríra yìí Olúwa bọ́ kúrò lọ́rùn mi lónìí. Ẹ jẹ́ á sọ di àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, ẹ̀mí mímọ́ o. Gbogbo aṣọ ìríra èyí tó ń jẹ́ ìdíwọ́ fún ìlọsíwájú mi, tó ń jẹ́ ìdènà fún ògo mi, ẹ̀jẹ̀ Jésù máa bọ́ dànù. Olúwa máa bọ́ dànù. Gbogbo ogun ìpìlẹ̀ tó ń jà mí, Olúwa máa ṣẹ́ nípasẹ̀ ẹ̀jẹ̀ Jésù. Jésù Olúwa wa. Wá gbàdúrà. Wá ní Olúwa o, gbogbo agbára tó fẹ́ pa orísun ìṣerere mi, tàbí tó fẹ́ pa ohun tó lè mú mi ṣe rere, Olúwa sọ agbára náà dòkú lónìí. Oríṣiríṣi agbára ló wà èyí tí máa sọ orísun ìṣerere ènìyàn dòkú, tó máa ń di lọ́wọ́. Àwọn míì wà àjogúnbá, àwọn míì wà àrìnàkò, àwọn míì wà ẹ̀mí àìrí ni. Wàá wá gbàdúrà. Gbogbo agbára kágbára, gbogbo agbára kágbára tó fẹ́ pa orísun ìṣerere mi, tàbí tó fẹ́ pa ohun tó lè mú mi ṣe rere, Olúwa sọ agbára náà dòkú lónìí. Olúwa sọ dòkú lónìí. Gbogbo agbára kágbára tó fẹ́ di ayé mi lọ́nà, tó fẹ́ da ìrìn àjò mi rú, Olúwa ẹ̀mí mímọ́ o, sọ agbára náà dòkú. Sọ agbára náà dòkú. Sí agbára bókù sọ̀rọ̀ ni, sí agbára familiar spirit ni, sí agbára oṣó ni, sí agbára àjẹ́ ni, sí agbára ìwìn ni. Wọ́n ní ẹ má ṣe bá ìwìn sọ̀rọ̀. Olúwa o, tó fẹ́ dí ìṣerere mi lọ́wọ́, ẹ̀mí mímọ́ sọ di òkú lónìí. Sọ di òkú lónìí. Sọ di òkú lónìí. Ayérayé, gbogbo agbára kágbára tó fẹ́ pa orísun ìṣerere mi, tó ń di orere mi lọ́nà, Olúwa agbára náà sọ di òkú lónìí. Gbogbo agbára tó ń lò lé mi lórí, Olúwa gbà á. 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 Orúkọ Jésù. Gbogbo agbára kágbára, gbogbo agbára kágbára tó fẹ́ pa orísun ìṣerere mi, Olúwa sọ agbára náà dòkú. Sọ agbára náà dòkú. Jésù Olúwa wa. Ó yẹ àdúrà yín ò yí ọ̀pọ̀lọpọ̀, torí èdè ọ̀pọ̀lọpọ̀ ò gbà dáadáa. Ẹlòmíì dá lé iṣẹ́ lákàn sílẹ̀. Bó ṣe ń ṣe rere yẹn, tí gbogbo ẹ̀ ń bù gà ó, tínú ẹ̀ ń dùn yẹn, gbogbo àwọn tó ń congratulate ẹ kọ́ nínú wọn dùn. Bó ṣe ń mì sọ́tún, bó ń mì sósì, tí gbogbo ẹ̀ tó ń ta, tó ń dè, tí gbogbo ẹ̀ dẹ̀ ń lọ gẹ́rẹ́gẹ́. Agbára kan fẹ́ pa orísun, ó fẹ́ pa orísun ìṣerere yẹn. Ọ̀nà bí orísun ìṣerere yẹn, let me tell you, ọ̀pọ̀lọpọ̀ á ní ayé ń retí ògo mi, wọ́n ń retí ògo rẹ kankan. Ẹlẹ́yà láyé ń retí. Ayé, that is the thought of human being. They want to hear bad news. The bad news can quickly spread. Wá gbàdúrà. Agbára tó ń retí kí n ṣubú, agbára tó ń retí kí n wálẹ̀, agbára tó fẹ́ pa orísun ìṣerere mi, Olúwa sọ agbára náà dòkú lónìí. Ẹ má sọ agbára náà dòkú lónìí. Gbogbo agbára tó fẹ́ ba ìrí àwọn ọmọ mi jẹ́, gbogbo agbára tó fẹ́ ba ìrí mi jẹ́, gbogbo agbára tó fẹ́ ba rẹ́kọ̀dù mi jẹ́ ní ìlú tí mo wà yìí, ẹ̀mí mímọ́ o, sọ di òkú lónìí. Sọ di òkú lónìí. Ó yá gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Gbogbo agbára tó fẹ́ pa orísun ìṣerere mi, gbogbo agbára tó fẹ́ kó bá mi, gbogbo agbára tó fẹ́ da ìrìn àjò mi rú, ẹ̀mí mímọ́ parun lónìí. Sọ agbára náà dòkú. Sọ agbára náà dòkú. Sọ agbára náà dòkú. Gbogbo agbára ìrí, gbogbo agbára ìrí tó ń bá mi jagun, tí mi ò fojú rí, Olúwa máa pa wọ́n run. Sọ wọ́n di òkú. Sọ wọ́n di òkú. Olúwa gbọ́. Ẹ má dáhùn àdúrà yìí. Rebra moko shende kakatra moko shanda. Jésù Olúwa wa. Wà ní Olúwa o. Gbogbo agbára òkùnkùn, gbogbo agbára òkùnkùn tàbí agbára ìrí tí ń yọ ayé mi lẹ́nu, bá mi dáná sun wọ́n, bá mi pa wọ́n run lónìí. Ó yá gbàdúrà. Gbogbo ìrìn àjò rẹ tó ṣe ń gbìyànjú yẹn, ojú lásán kọ́. Agbára kan ló fẹ́ da ìrìn àjò yẹn rú. Agbára kan ló fẹ́ ba ìrìn àjò yẹn jẹ́. Gbogbo agbára tí ń yọ mí lẹ́nu lójú ayé,
ó láwọn àlá tí ó yẹ kó máa lá ọbára rẹ níbi tí ó yẹ kó máa bára rẹ. It's not ordinary. There are some forces. There are some forces. Olúwa o, agbára kágbára, agbára kágbára, Olúwa o, máa bá wọn wí, máa bá wọn wí. Gbogbo agbára ẹ̀rí tí ń yọ ìrìn àjò mi lẹ́nu, gbogbo agbára ẹ̀rí tí ń yọ ayé àwọn ọmọ mi lẹ́nu, tí ó fẹ́ káwọn ọmọ yẹn ṣe rere, tí ó fẹ́ káwọn ọmọ yẹn gbọ́ràn, mo fi agbára náà bú, mo fi gégùn, kó fi ayé wọn sílẹ̀, kó fi ayé wọn sílẹ̀. Gbogbo agbára tó fẹ́ fọmọ dà mí láàmú, agbára náà sọ di òkú lónìí, Olúwa parun lónìí. Agbára tó fẹ́ fi ìrìn àjò mi wá sí Amẹ́ríkà dà mí láàmú, Olúwa agbára náà sọ di òkú lónìí, sọ di òkú lónìí. Agbára tó fẹ́ fi iṣẹ́ tí mò ń ṣe dà mí láàmú, Olúwa sọ di òkú lónìí. Ayérayé sọ di òkú, Olúwa dìde nínú ọwọ́ agbára. Agbára tó fẹ́ yọ mí lẹ́nu iṣẹ́ ìránṣẹ́, Olúwa sọ di òkú lónìí, Olúwa sọ di òkú lónìí. Olúwa bàjẹ́, ẹ má bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́. Gbogbo ìdìmọ̀lù, gbogbo àpìta, gbogbo iṣẹ́ ibi, iṣẹ́ inú agijù, iṣẹ́ ìkóríta, iṣẹ́ ojú òfurufú, èyí tí ó ṣe lòdì sí mi, iṣẹ́ etí òkun tí ó ṣe lòdì sí mi láti da ìrìn àjò mi rú, Olúwa sọ di òkú, Olúwa bàjẹ́ lónìí, Olúwa parun lónìí láti fi yọ mí lẹ́nu, Olúwa parun lónìí, Olúwa sọ di asán, ẹ má sọ di asán. Ọmọ náà gba àdúrà yìí dáadáa. Jésù Olúwa wa, wà tún gbà báyìí pé Olúwa o, gbogbo agbára àjẹ́ ìpìlẹ̀ ìdílé wa, gbogbo agbára àwọn ẹni òkùnkùn ìpìlẹ̀ ìdílé bàbá mi ti ìyá mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lórúkọ Jésù, kẹ́ ẹ di òkú lónìí. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, kẹ́ ẹ di òkú lónìí. Olúwa o, kọjá lọ sí ìpìlẹ̀ ayé mi, láti ìdílé ìyá, láti ìdílé bàbá, láti ọjọ́ tá a ti bí mi, láti inú ìkùn tí mo ti jáde wá. Olúwa kọjá lọ bẹ̀. Gbogbo agbára tí ń da ayé mi láàmú, Olúwa sọ di òkú, Olúwa bàjẹ́ lónìí, ẹ má bàjẹ́ lónìí. Ó yá sọ di àdúrà, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run ẹ̀mí mímọ́, Olúwa tó ní ipá àti agbára, gbogbo agbára òkùnkùn, gbogbo agbára àjẹ́ ìpìlẹ̀ láti ìdílé ìyá, láti ìdílé bàbá tó fẹ́ da ayé mi láàmú, tó ní ìrìn àjò mi ò ní smooth, Olúwa pa wọ́n run, Olúwa pa wọ́n run. Máa fi wọ́n ṣòfò, máa fi wọ́n ṣòfò, máa fi wọ́n ṣòfò. Mo sọ ni kí wọ́n di òkú, kí wọ́n di òkú, kí wọ́n di òkú lórúkọ Jésù. Gbogbo agbára ìrí, gbogbo agbára ìrí tó ní ire mi ò ní tẹ̀ mí lọ́wọ́, tó ní mi ò ní lu àlùyọ nínú oṣù tó fẹ́ parí, ẹ̀mí mímọ́ agbára náà kó síwọ́ iṣẹ́, kó síwọ́ iṣẹ́, kó síwọ́ iṣẹ́. Ká lọ lágbára náà tó lòun ò ní jẹ́ rógo tèmi lò láyé, Olúwa sọ di òkú kílẹ̀ òní ó tó ṣú. Ẹ̀mí mímọ́ sọ di òkú gbogbo ọwọ́ ibi tó ń yọ ògo mi lẹ́nu, tó ń yọ ògo ọmọ mi lẹ́nu. Ẹ̀mí mímọ́ jẹ́ kó gbẹ, jẹ́ kó gbẹ, jẹ́ kó gbẹ, jẹ́ kó gbẹ. Le adia zondi kara ata makazanda rebro moko shende kakatra moko shanda. Jésù Olúwa wa, wàá tún bàbá wípé agbára kágbára tàbí ẹnikẹ́ni tá a gbéṣẹ́ fún láti ìpìlẹ̀ tí mo ti jáde wá tó ń pa àyàn mọ́, ó yá di òkú lónìí lórúkọ Jésù. Gbogbo agbára kágbára tàbí ẹnikẹ́ni tá a gbéṣẹ́ fún láti ìpìlẹ̀ tí mo ti jáde wá tó ń pa àyàn mọ́. Àwọn agbára kan wà pé àyàn mọ́ ni wọ́n ń pa, wọ́n ti gbéṣẹ́ fún wọn. Gbogbo àwọn agbára pa àyàn mọ́, gbogbo àwọn agbára pa ògo èyí tá a gbéṣẹ́ wá, tá a gbéṣẹ́ fún láti lépa mi, láti dojú ìjà kọ mi lónìí, agbára náà kó di òkú. Every power that have been assigned from my foundation to pursue my glory, to pursue my destiny, to destroy it. Oh Lord, destroy such power. Destroy it, paralyze it, consume it by your fire. Li adia zundi kayagaru azema. Gbogbo agbára kágbára tá a gbé sẹ́rán láti ìpìlẹ̀ tí mo ti jáde wá lórúkọ Jésù tó ń lépa àyàn mọ́ mi, mo pa á láṣẹ ni agbára náà kó dòkú lónìí lórúkọ Jésù. Kó di òkú, kó di òkú, kó di òkú. Agbára rẹ̀ kó di asán, ipá rẹ̀ kó di òfo, ipá rẹ̀ kó di òfo lórúkọ Jésù, lórúkọ Jésù. Kódà kó jẹ́ ìgún ìdílé la gbé sẹ́rán, kó jẹ́ wípé àwọn nǹkan tí àwọn bàbá tó kọjá lọ ti ṣe òun la gbéṣẹ́ fún.
láti disturb ògo mi. Olúwa sọ di òkú lónìí. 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 Olúwa gbọ́. Olúwa gbọ́. Olúwa gbọ́. Rebra moko shende kakafra moko shanda. Jésù Olúwa wa. Ọ̀pọ̀ ẹlòmíì ayé gbé irúgbìn korò sáyé ẹ̀. Tó bá bó ti wù kí nǹkan dán fún tó bẹ́ẹ̀ bá rí olówó mi. Tó bá lanu àánú yóò ṣe. Bó bá ń sọ̀rọ̀ omi yóò sì máa bọ́ lójú ẹ̀. Ṣùgbọ́n tó bá wà ń ta gbangba a máa sọ káàkiri. Ní bàbá olówó yẹn lòmí àtúmọ̀ fi tiẹ̀ tọrọ. Ọlọ́run má jẹ́ ó sì béèrè o. Ọlọ́run má jẹ́ ó sì béèrè. Ayé máa ń gbé gbòǹgbò ìkorò kan sáyé ènìyàn kan. Wọ́n á kàn gbé gbòǹgbò ìkorò. Nígbà ọba ti dé ìkórìtà yẹn inú rẹ̀ á bàjẹ́, inú rẹ̀ ò ní dùn mọ́. Tó bá ti rántí gbòǹgbò ìkorò yẹn tàbọ̀ wà ní ibi tó yẹ pé ó yẹ kí inú rẹ̀ ó ti dùn. Èṣù agbékùngbà ní àwa sọ̀mọ̀ pé nǹkan báyìí lọ inú á bàjẹ́. Wàá gbàdúrà. Wà ní gbogbo irúgbìn ìkorò tá a gbìn sínú ayé mi. Ó yá gbiná dànù kí o sì kú lórúkọ Jésù. Ó yá sọ di àdúrà. Gbogbo irúgbìn ìkorò tá a gbìn sínú ayé mi, tá a gbìn sínú ayé ọmọ mi, tá a gbìn sínú ìdílé mi. Ó yá gbọ́ ọ̀rọ̀ Olúwa. Gbọ́ ọ̀rọ̀ Olúwa kí o gbiná dànù kí o sì kú lónìí. Kí o kú lónìí. Gbogbo irúgbìn ìkorò ó yá máa di òkú. Máa di òkú. Máa jáde kúrò nínú ayé mi. Gbogbo irúgbìn ìkorò nínú ayé mi, nínú iṣẹ́ ìránṣẹ́ mi. Gbogbo irúgbìn ìkorò ó yá di òkú. Ẹ máa jáde. Ẹ máa jáde. Jésù Olúwa wa. Ẹ wo Námánì bó ṣe jẹ́ jagunjagun tó jẹ́ ọlọ́rọ̀ tó jẹ́ olókìkí tó. Irúgbìn ìkorò kan wà láyé ẹ̀. Òun náà ni wípé adẹ́tẹ̀ ni. Adẹ́tẹ̀ ni owó òsì lè kò lè tán ìṣòro yẹn. Àwọn ìṣòro kan wà tó owó kò tán ṣùgbọ́n àdúrà máa ń tán. Nígbà tí irúgbìn yẹn kú tó di òkú tó jáde kúrò nínú ayé ẹ̀, ẹ̀tẹ́ rẹ̀ fò lọ. Kódà ó ṣetán láti yọ̀ǹda owó fún àwọn ènìyàn. Ẹni tó dẹ̀ fẹ́ràn owó ń tiẹ̀ ó gba owó ó fi ẹ̀tẹ̀ dípò rẹ̀. Ẹlòmíì wà á lọ́lá á nípò. Èṣù agbèrúgbìn ìkorò ìyàgàn sínú ayé. Ẹlòmíì bó ti wù kó lẹ́wà tó kó rẹwà tó á lọ́lá á lọ́gbọ́n. Síbẹ̀ ìkorò tó máa wà ní ayé ni pé wọn ò ní jẹ́ ọ̀rọ̀ kọfẹ́. Àwọn tó sì ugly jùlọ wọn máa rẹ́ kọfẹ́. Irúgbìn ìkorò ni ó gbọ́dọ̀ jáde kúrò ní ayé rẹ̀. Wá gbàdúrà. Èmi ò mọ irúgbìn ìkorò tiẹ̀. Ẹlòmíì nílùú yìí ẹ̀rọ ẹlòmíì bó ṣe dáa tó bó ṣe tó ọ̀rọ̀ alẹ́ orí ṣe ọlọ́ntẹ̀ tún gbà fún. Ṣùgbọ́n bó ṣe lépa àti ríwé ìgbélu tó kò rí o. Olúwa irúgbìn ìkorò ni. Olúwa gbogbo irúgbìn ìkorò tí ń bẹ láyé mi. Ẹlòmíràn nínú àgọ́ ara rẹ̀ ni. Olúwa fàtú lónìí. Fàtú kú o. Gbogbo irúgbìn ìkorò nínú ìṣẹ̀dá mi, nínú ayé àwọn ọmọ mi, lẹ́nu iṣẹ́ ìránṣẹ́ mi, láti ìdílé. Olúwa máa fàtú. Olúwa máa fàtú. Ẹ jẹ́ gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Gbogbo irúgbìn ìkorò nínú ayé mi, nínú ayé ọmọ, nínú iṣẹ́ ìránṣẹ́ mi, nínú ìdílé mi. Olúwa máa fàtú. Olúwa máa fàtú. Gbogbo irúgbìn ìkorò nínú omi ara, nínú ẹ̀jẹ̀ ara, nínú ìrìn àjò mi. Olúwa fàtú. Olúwa fàtú. Olúwa fàtú. Olúwa fàtú. Olúwa fàtú. Olúwa fàtú. Gbogbo nǹkan nínú ayé mi tí ò múnú mi dùn. Gbogbo nǹkan tí máa bà ọkàn mi tí ń bà mí nínú jẹ́ ní kọ̀kọ̀. Olúwa gbogbo irúgbìn fàtú lónìí. Fàtú lónìí. Fàtú lónìí. Ọ̀rọ̀ mi kó yọrí sí ayọ̀. Lórúkọ Jésù gbogbo irúgbìn ìkorò yìí bá mú kú o. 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 Olúwa o mo kúrò lidari azundia yakaro atamakazanda. Jésù Olúwa wa. Wàá tún gbàdúrà yẹn lẹ́ẹ̀kan sí. Wàá tún gbàdúrà yẹn lẹ́ẹ̀kan sí. Oríṣiríṣi ẹlòmíì wà bó ṣe rẹwà tó ó lówó ó lọ́lá ó lálàáfíà gbogbo tó ẹ kó ní. Ṣùgbọ́n lọ́jọ́ ayé ẹ̀ bọ́ bá lòde bá jẹ́ pé ibi tí gbogbo èèyàn ó sùn ni kò ní sùn o. Torí pé ń tọ̀ lé. Ẹ rí pé irúgbìn burúkú ni. Ẹlòmíràn wà ọ̀rẹ́ wà lóbìnrin ọwà òkè ó ṣe gbogbo ẹ̀. Ṣẹ́gẹ́tì mi ó sì brilliant ọgbà yìí. Ṣùgbọ́n àwọn àkóríta kan wà tó bá jẹ́ pé ayẹyẹ ti wà tí gbogbo ẹ̀ ń dùn tí everybody ń ṣe àwòrókò gbé ni. Àbẹ́ẹ̀rí
wàá wá dárúkọ ẹ̀ irúgbìn ìkorò báyìí ń bẹ láyé mi olúwa fàtú lónìí ẹ má fàtú lónìí olúwa fàtú lónìí irúgbìn ìkorò báyìí tí ń bẹ nínú ayé mi olúwa fàtú irúgbìn ìkorò báyìí nínú ayé ọmọ mi olúwa fàtú ẹ má fàtú olúwa fàtú mi ò fẹ́ irúgbìn mọ́ olúwa mi ò fẹ́ mọ́ olúwa mi ò fẹ́ mọ́ ó yá sọ di àdúrà rí brado sítàrí àgásàkà ẹ̀mẹ́mẹ́ bá ò gbogbo Jésù Jésù Olúwa wa a tún gbàdúrà báyìí wà ní lórúkọ Jésù mo gba gbogbo àkókò àti ọdún tí mo ti fi ṣòwò àti mo ti fi ṣòfò mo gbà padà lónìí lórúkọ Jésù àwọn agbára kan wà tí a ti fi àkókò rẹ ṣòfò táàmù tó yẹ kó lówó ò lówó táàmù tó yẹ kó fẹ́yàwó ò fẹ́yàwó táàmù tó yẹ kó lọ́kọ ò lọ́kọ táàmù tó yẹ kó bímọ ò bímọ bíbélì sọ pé ká máa ra ìgbà padà wà ní lórúkọ Jésù gbogbo àkókò tí mo ti fi ṣòfò sẹ́yìn gbogbo àkókò tó yẹ kí n ti rí létí mi ò rí lórúkọ Jésù mo gba gbogbo ẹ̀ padà lónìí mo gba padà lónìí àkókò àṣeyọrí tí mo fi ṣòfò àkókò tó yẹ kí n ṣeré tí mi ò ṣeré mo gbà padà lónìí lórúkọ Jésù ọ̀yá ire mi máa wá ní dọ́bùdọ́bù máa wá ní dọ́bùdọ́bù lórúkọ Jésù gbogbo àwọn àkókò tí mo ti fi ṣòfò sẹ́yìn gbogbo ọdún gbogbo oṣù gbogbo ọjọ́ tí mo ti pàdánù ẹ̀ tí mo ti fi ṣòfò tí ọ̀tá ti fi ṣòfò láyé mi Olúwa mo gbà padà lónìí lórúkọ Jésù gbogbo agbára tó ń fi àkókò mi ṣòfò ẹ ṣíwọ́ iṣẹ́ gbogbo agbára tó ń fi àkókò mi ṣòfò gbogbo agbára tó ń fọjọ́ orí mi ṣòfò ẹ ṣíwọ́ iṣẹ́ lónìí ẹ ṣíwọ́ iṣẹ́ ẹ ṣíwọ́ iṣẹ́ ẹ ṣíwọ́ iṣẹ́ gbogbo agbára tó ń fi ọjọ́ orí mi ṣòfò lórúkọ Jésù ẹ ṣíwọ́ iṣẹ́ lónìí ẹ ṣíwọ́ iṣẹ́ lónìí ẹ ṣíwọ́ iṣẹ́ lónìí ẹ ṣíwọ́ iṣẹ́ lónìí gbogbo agbára tó ń fọjọ́ orí mi ṣòfò ẹ ṣíwọ́ iṣẹ́ lórúkọ Jésù lórúkọ Jésù rebra moko shende kakatra moko shanda rebra moko shende kakatra moko shanda lebro moko shanda rebra moko shende kakatra moko remenge shende kakatra moko remenge shanda. All participants are muted. Jésù Olúwa wa wàá tún gbà báyìí wàá tún gbà báyìí wípé mo pàṣẹ lórúkọ ti Jésù gbogbo ọfà ibi tá a rán sí mi ó yá padà sọ́dọ̀ ẹni tó rán ọ sọ́dọ̀ ẹni tó rán ọ níṣẹ́ ó yá máa sọ báyìí gbogbo ọfà ibi èyí tá a rán sí mi lórúkọ Jésù ó yá padà sọ́dọ̀ ẹni tó rán ọ níṣẹ́ èyí tá a rán níṣẹ́ lójú ayé èyí tá a rán níṣẹ́ lójú ọ̀run èyí tá a rán sínú àgọ́ ara mi mo pa á láṣẹ ó yá jáde lọ padà lọ sọ́dọ̀ ẹni tó rán padà lọ sọ́dọ̀ ẹni tó rán lórúkọ Jésù lórúkọ Jésù gbogbo ọfà ibi èyí tá a rán sínú ayé mi lórúkọ Jésù ó yá padà lọ sọ́dọ̀ ẹni tó rán jáde kúrò lára mi lọ sọ́dọ̀ ẹni tó rán ọfà nínú omi ara ọfà nínú ẹ̀jẹ̀ ara ọfà lẹ́nu iṣẹ́ ìránṣẹ́ ọfà nínú ayé aya ọfà nínú ayé ọmọ ọfà nínú ìrìn àjò mi mo pa á láṣẹ ẹ padà síbi tẹ́ ti wá ẹ padà síbi tẹ́ ti wá ẹ máa jáde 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 Jésù Olúwa wa wà á tó pariwo orúkọ Jésù lẹ́ẹ̀kan tó wà á ní lórúkọ Jésù gbogbo agbára oṣó gbogbo agbára àjẹ́ tí ń ṣiṣẹ́ lòdì sí ìṣerere mi ó yá di òkú lónìí
gbogbo agbára àṣàsí tí ń ṣiṣẹ́ lòdì sí ìṣerere mi ọ̀yá di òkú lónìí ọ̀yá sọ di àdúrà lórúkọ Jésù lórúkọ Jésù. Gbogbo agbára oṣó, gbogbo agbára àjẹ́, gbogbo agbára òkùnkùn, gbogbo agbára ẹ̀mí àìrí, gbogbo agbára àṣàsí tí ń ṣiṣẹ́ lòdì sí àyànmọ́ mi, tó ń ṣiṣẹ́ lòdì sí ògo mi, tí ń ṣiṣẹ́ lòdì sí àyànmọ́ àwọn ọmọ mi, tí ń ṣiṣẹ́ lòdì sí ògo àwọn ọmọ mi, gbogbo agbára ibi ẹ di òkú lónìí, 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 ẹ gbiná sọnù, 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 ẹ gbiná sọnù. Jésù Olúwa wa, wàá tún gbàdúrà wípé ní ìkóríta tí àwọn àjẹ́ péjọpọ̀ sí láti ṣiṣẹ́ lòdì sí ògo mi, àáké iná Olódùmarè, àáké iná Olódùmarè kó dàn lórí wọn, kó sì tú wọn ká lórúkọ Jésù. Ìkóríta táwọn ẹni òkùnkùn dúró sí tí wọ́n péjọpọ̀ sí láti dojú ìkẹ́kọ̀ọ́ ògo mi, àáké iná Olódùmarè dàn lórí wọn lónìí, dàn lórí lónìí. Ẹnikẹ́ni tó mórúkọ mi lọ lé babaláwo, tó mórúkọ mi lọ lé oníṣègùn láti ṣe mí níbi, ẹ bá pàdé ẹ lójú ọ̀nà pẹ̀lú àáké iná rẹ, jọ dàn lórí ẹ, jọ dàn lórí ẹ. Fún mi ní ìṣẹ́gun, fún mi ní ìṣẹ́gun. Ẹni tó ń lérí ibi sí mi, ẹni tó ń fi ògùn lérí nínú pé òun ó fi bà tèmi jẹ́, ẹ má pàdánù pẹ̀lú àáké ìbínú rẹ. Olúwa pàdánù pẹ̀lú àáké ìbínú rẹ. Jẹ́wọ́ agbára lónìí, jẹ́ kí wọ́n ti ara mi mọ̀ pé ìwọ ni Olúwa, jẹ́ kí wọ́n ti ara mi mọ̀ ọ́ gẹ́gẹ́ bí alágbára rédédé sékatoria bàbàbàbàbà. Orúkọ Jésù, gbogbo ìpéjọpọ̀ oṣù àjẹ́ mèrè lòdì sí mi, lòdì sí ògo mi, lòdì sí ògo ọmọ mi, Olúwa káwọn mọ́ pẹ̀lú àáké ìbínú rẹ, jọ dàn lórí wọn, jọ dàn lórí wọn. Ẹnikẹ́ni tó pète ibi lé mi lórí, tó ń lo àṣàsí, tó ń lo àyájọ́, tó ń lo agbára òkùnkùn, tó ń lo ẹ̀mí àìrí láti bá mi jagun, Olúwa ò bá wọn pàdé pẹ̀lú àáké ìbínú rẹ, jọ dàn lórí wọn, jọ dàn lórí wọn. Gbogbo ẹnikẹ́ni tó pawọ́pọ̀ láti bógo mi jagun, Olúwa fogun ẹ̀yìn pa wọ́n, fogun ẹ̀yìn pa wọ́n. Fún mi ní ìṣẹ́gun, kógun ọṣẹ́ fún mi, kógun ọṣẹ́ fún mi, kógun ọṣẹ́ fún mi. Jésù Olúwa wa, wàá gbàdúrà, wàá ní gbogbo àlá tí àwọn àjẹsí onígbọ̀wọ́ sínú ayé mi, ọyẹ ẹ parun lórúkọ Jésù, ẹ parun. Gbogbo àlá ibi tí àwọn agbára òkùnkùn tí a sọ onígbọ̀wọ́ sínú ayé mi, ọyẹ ẹ parun lónìí, ẹ parẹ́, ẹ parẹ́. Ọyá sọ di àdúrà orúkọ Jésù. Gbogbo àwọn àlá tí ẹ̀mí òkùnkùn tí oṣù àjẹsí onígbọ̀wọ́ rẹ̀ sínú ayé mi, ẹ parun, ẹ parun. Gbogbo ìran ibi ètí òkùnkùn rí sí mi, tí wọ́n rí sí ọmọ mi, ọyẹ ẹ parun lónìí, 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 ẹ parun lónìí. Jésù Olúwa wa, wá gbàdúrà, wà ní gbogbo agbára tí ń yọ ìràwọ̀ mi lẹ́nu, ọyẹ di òkú sẹ́ lórúkọ Jésù. Ẹ máa di òkú. Gbogbo agbára tí ń yọ ìràwọ̀ mi lẹ́nu, ẹ máa di òkú lónìí, ẹ máa di òkú lónìí, ẹ máa di òkú lónìí lórúkọ Jésù. Ẹ máa di òkú, ẹ máa di òkú, ẹ máa di òkú. Ligra sakage auzi migagura zangaria masuli aka yeru andaria muzuda ribra makashande kaketri mukuri mingeshanda. Lórúkọ Jésù, agbára náà kó di òkú. Gbogbo ìmọ̀ òkùnkùn lórí mi kó di asán, ìmọ̀ta lórí mi kó di asán, kó máa ṣòfò dànù. Olúwa fún mi ní ìṣẹ́gun, Olúwa fún mi ní ìṣẹ́gun, Olúwa fún mi ní ìṣẹ́gun. Ẹ̀mí mímọ́ dìde, orúkọ Jésù. Olúwa dìde, Olúwa dìde, máa jà fún mi, Olúwa jà fún mi, Olúwa jà fún mi. Náwó agbára máa jà fún mi, Olúwa o máa jà fún mi lónìí, máa jà fún mi lónìí. Olúwa jà fún mi, Olúwa jà fún mi. Ẹ̀mí máa jà, Olúwa dìde, Olúwa dìde, Olúwa dìde. Jésù Olúwa wa, Jésù Olúwa wa. Nínú gbólóhùn àdúrà kejì, òun náà ni Olúwa ṣí ìwé ìrántí kàn mí. Mo mọ̀ pé àwọn lè gba gbogbo ẹ̀ tán, ṣùgbọ́n ìwọ̀nba ìta bá lè gbà ń bẹ̀, òun náà lákọ̀ọ́kọ́ gbà. Ẹ já sáré wo ìwé Genesis chapter 8 verses 1 to 5.
Genesis chapter 8. Genesis chapter 8, verses 1 to 5. Genesis chapter 8, verses 1 to 5. Very quickly. Ó ní Ọlọ́run sì rántí Noah àti àwọn alààyè gbogbo àti gbogbo ẹran ọ̀sìn tí ó wà pẹ̀lú rẹ̀ nínú ọkọ̀. Ọlọ́run sì mú afẹ́fẹ́ kọjá lórí ilẹ̀, omi náà sì fà. Ó sì dí gbogbo ìsun omi, gbogbo ìsun ibú àti àwọn fèrèsé ọ̀run. Ó sì mú òjò dá láti ọ̀run wá. Omi sì ń padà kúrò lórí ilẹ̀ lójoojúmọ́. Lẹ́yìn 150 ọjọ́ omi sì fà. Ọkọ̀ sì gúnlẹ̀ ní oṣù keje ní ìjọ́ kejìdínlógún oṣù lórí òkè Arati. Omi sì fà títí ó fi di oṣù kẹwàá ní ọjọ́ kìíní oṣù ní orí àwọn òkè ńlá. Ohun tó ṣẹlẹ̀ ni pé Ọlọ́run rántí Noah. Ṣé ẹ mọ̀ bí ayé ti rí nísìn? Ogun pọ̀ lé ayé, ìpànìyàn pọ̀ lé ayé. Wá gbàdúrà, Olúwa ṣíwé ìrántí ire kàn mí. Olúwa ṣíwé ìrántí ayọ̀ kàn mí. Olúwa ṣíwé ìrántí àánú kàn mí. Olúwa mo bẹ̀ ọ́, ẹ jẹ́ á gbàdúrà orúkọ Jésù. Olúwa ṣíwé ìrántí ayọ̀ kàn mí. Olúwa ṣíwé ìrántí ire kàn mí. Ẹ má ṣíwé ìrántí ayọ̀ kàn mí nínú oṣù tí mo wà yìí, kóṣù tó parí. Ṣíwé ìrántí ayọ̀ kàn mí. Ìwé ìrántí ire, ìwé ìrántí ayọ̀, ìrántí ìgbéga. Olúwa ṣí kàn mí. Olúwa ṣí kàn mí. Olúwa jẹ́ kí wọ́n rántí mi sí rere. Olúwa jẹ́ kí wọ́n rántí mi sí rere. Gbogbo àwọn ibi tí mo ti ṣe sí tí ó yẹ kán ṣe mí lóore ṣùgbọ́n tí à ń rántí mi. Olúwa lónìí jẹ́ kí wọ́n rántí mi sí rere. Jẹ́ kí wọ́n rántí mi sí rere. Olúwa ṣàánú fún mi. Jésù Olúwa wa. Torí àkókò wa ti lọ. Bá di ọ̀la bó bá fún wa lórí ọ̀fẹ́, ọ̀pọ̀lọpọ̀ prayer point ló wà ní under abẹ yẹn tí a fẹ́ gbà gidi gan. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ́lọ́run gbọ́dọ̀ ṣíwé ìrántí kàn wá lórí ẹ̀. Ẹ jẹ́ á rántí chairman ká ní Adamawa, èyí tó jẹ́ wípé àwọn ẹni bí ní tí wọ́n fi ẹ̀mí rẹ̀ ṣòfò tó ti sinmi nínú Olúwa báyìí. Ẹ jẹ́ á rántí ìdílé wọn. Olúwa kó dá omi ìtura sínú ìdílé náà. Kólúwa kó ṣàánú fún ìdílé náà. Kí ààbò Ọlọ́run tó dájú kó wà lórí ìdílé náà. Kólúwa fúnra rẹ̀ kó ṣe ohun tí ó mú inú ìdílé náà dùn. Àti gbogbo àwọn ọmọ Ọlọ́run pátá àti gbogbo Kristẹni ní Nàìjíríà. Kólúwa kó dá odò ìtura sí wa lára. Gbogbo pòǹgbò ìkorò nínú wa kólúwa kó fàtú. Gbogbo tó ní Christianity lára ní Nàìjíríà kólúwa kó fòpin sí. Ẹ jẹ́ á gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run ẹ̀mí mímọ́, a gbàdúrà fún ìdílé ìránṣẹ́ rẹ ètò ẹ pé àwọn ẹni bí pa. Ọlọ́run alágbára nítorí ìhìnrere afẹ́kẹ́ rántí ìdílé wọn lónìí ní Adamawa. Olúwa rántí ìdílé wọn. Olúwa rántí ìdílé wọn. Olúwa dá Olúwa rọ̀jò ìtura sí wọn. Olúwa dùn wọ́n nínú. Olúwa ṣàánú fún wọn. Olúwa nu omijé wọn nù. Gbogbo Kristẹni lórílẹ̀-èdè Nàìjíríà, bàbá wa tí ń bẹ lọ́run, kò sí ẹni tínú rẹ̀ dùn sírú nǹkan yìí. Olúwa nu omijé wa nù. Olúwa nù wá lómijé nù. Ẹ̀mí mímọ́ o, gbogbo gbòǹgbò ìkorò ètò ní Christianity lára ní Nàìjíríà, Olúwa fàtú. Ẹ̀mọ́ fàtú. Ẹ̀mọ́ fàtú. Gbogbo igi ìnira ètò ní Christianity lára ní Nàìjíríà, Olúwa gé dànù. Olúwa wú tìdítìdí. Gbogbo aṣọ ìnira ètò ní Christianity lára ní Nàìjíríà, Olúwa fi iná bọ́ sọnù pẹ̀lú ọwọ́ agbára. Olúwa bọ́ sọnù. Olúwa dìde kí o sì ṣàánú fún wa. Jésù Olúwa wa. Orúkọ Jésù, orúkọ Jésù. Ipá tó ju pá, agbára tó ju gbogbo agbára lọ. Ọba tí jẹ́ ìmí ni mo bẹ̀rù. Ǹjẹ́ a dúpẹ́ lọ́wọ́ yín, Ọlọ́run àánú o, Ọlọ́run alágbára o, ọba àwọn ọba. Ẹ mà ṣeun o fún àánú yín tó pọ̀ bí yanrìn. Olórí ogun ọ̀run ẹ ṣé, ọba àwọn ọba ẹ ṣé o, olùgbàlà ẹ ṣé, Ọlọ́run bàbá ẹ ṣé, Olúwa ṣeun. A dúpẹ́ pé àdúrà wa ti gbà. A dúpẹ́ fún ogun tí ẹ ti ṣẹ́. A dúpẹ́ lọ́wọ́ yín Ọlọ́run fún ìṣítí tẹ́ fún wa, fún ẹ jẹ́ ká rí kó tó happen. Ògo ni fún orúkọ yín. A dúpẹ́ bàbá, a dúpẹ́ ọmọ, a dúpẹ́ ẹ̀mí mímọ́. Olúwa gbọ́ ọpẹ́ wa. Olúwa gba ìyìn wa. Gbogbo ọkàn tó wà lórí ìlà lónìí, Ọlọ́run bẹ̀ ìpìlẹ̀ wa wò. Bàbá, gbogbo orísun ìkorò nínú ayé wa jẹ́ kó gbẹ dànù. Gbogbo orísun ìṣòro tí ń yọ ayé wa lẹ́nu jẹ́ kó gbẹ dànù. Gbogbo orísun ìdààmú jẹ́ kó gbẹ dànù. Gbogbo aṣọ ìnira lọ́rùn wa, Olúwa bọ́ sọnù. Gbogbo gbòǹgbò ìkorò nínú ìdílé wa, nínú ayé ẹnì kọ̀ọ̀kan, irúgbìn ìkorò, Olúwa máa wú dànù. Olúwa máa wú dànù. Gbogbo irúgbìn ìkorò nínú ìdílé, gbogbo irúgbìn ìkorò ní ibi iṣẹ́,
gbogbo irúgbìn ìkorò nínú ìjọ Olúwa máa wú dànù, Olúwa máa wú dànù, gbogbo irúgbìn ìkorò ní orílẹ̀-èdè Olúwa máa wú dànù, Olúwa gbogbo irúgbìn ìkorò láàrin Christianity tó ní ìgbé ayé wa lára Olúwa máa wú dànù, gbogbo irúgbìn ìkorò ní orílẹ̀-èdè Nàìjíríà tó ní Nàìjíríà lára Olúwa máa wú dànù. Olúwa dìde, Olúwa dìde, Olúwa rọ̀jò ìtura, rọ̀jò ìtura, síwèé ìrántí ayọ̀ kan wá, bàbá síwèé ìrántí ayọ̀ kan wá, ohun ńlá tí ó múnú ẹnì kọ̀ọ̀kan dùn, ohun ńlá tí ó mú agbègbè ọpẹ́ kó sùn tó délẹ̀ Olúwa fààyè gbà, ẹ̀mọ́ fààyè gbà, Olúwa fààyè gbà, gbogbo àjọ àtà tí ń gbà láti ìgbà tí àwẹ̀ yìí ti bẹ̀rẹ̀ Olúwa ò já lésì ayọ̀, jẹ́ ká lésì ayọ̀, kádùn àwa ó gbà, káláyọ̀ ká yìn ọ́, ká gbé orúkọ rẹ ga. Adúpẹ́ bàbá, adúpẹ́ ọmọ, adúpẹ́ ẹ̀mí mímọ́, gbogbo ẹni tí ń bẹ lórí ìlà yìí tí wọ́n ní ìṣòro kan tàbí òmíràn, àwọn ìṣòro mi tí ò tiẹ̀ sí sọ fún pásítọ̀, ẹ̀mí mímọ́ ò àṣẹ yíyanjú rán sínú ayé wọn, ẹ̀mí mímọ́ lọ yanjú ẹ̀, agbára tí ó yanjú ìṣòro wọn jọ wọnú ayé wọn lọ, agbára tí ó tú wọn sílẹ̀ jọ wọnú ìṣẹ̀dá wọn lọ, agbára tí ó já wọn gbà kúrò lọ́wọ́ ogun yẹn jọ wọnú ayé wọn lọ. Ẹlòmíì tí ó ti wà ní ìkóríta ìnírètí lónìí, gbogbo wọn tó wà nírú ìkóríta bẹ́ẹ̀ lọ fi ọwọ́ agbára rẹ já wọn gbà, lọ nawọ́ ìtúsílẹ̀ rẹ sí wọn, lọ ṣàánú fún wọn, jẹ́ kí ìṣẹ̀dá ẹnìkọ̀ọ̀kan kó gbóhùn àánú rẹ, ìṣẹ̀dá wa kó gbóhùn àánú rẹ, kárí ògo tiwa lò, kógo jẹ́ ti orúkọ yín ní orúkọ ti Jésù Kristi Olúwa wa, àmín. Àmín lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, àtún announce lẹ́ẹ̀kan sí a ní péèjì kan tá a kì í sábà ń lò tí ọ̀pọ̀lọpọ̀ wa a kì í lọ síbẹ̀, òun gan la pè ní kókó àdúrà mi. Gbà mí tẹ́ bá wá wa lórí gbogbo péèjì tẹ́ bá rí wa, ẹ lọ sórí kókó àdúrà mi, we surely see us there. Ibẹ̀ ni a máa ń wà, tá máa lò lémọ́lémọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Olúwa ràn wá lọ́wọ́, Jésù á dì wá mú o, Olúwa bùkún fún ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo ẹ̀yin tẹ́ sì fẹ́ kàn sí wa lórí aago, ẹ láǹfààní àti pè wá lórí +1 281 857 3658 +1 281 857 3658. Ẹ jẹ́ ká sórí ọ̀fẹ́ àṣepọ̀, orí ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, fẹ́ máa ti Ọlọ́run àdàpọ̀ ti ẹ̀mí mímọ́ kó sọ̀kalẹ̀ kó mọ bá wa gbé láti sísìn lọ àti ti láéláé, àmín. Nítòótọ́ ire àti àánú yóò máa tọ̀ wá lẹ́yìn ní ọjọ́ ayé wa gbogbo, àwa ó sì máa gbélé Olúwa láéláé, àmín. Tí ẹ bá sì fẹ́ ní àwọn àkókò láti gbàdúrà personally, ẹ lọ sórí péèjì wa lórí YouTube, ẹ gọ́gù wákàtí kókó àdúrà mi, gbogbo àwọn eléyìí tẹ́ miss ẹ rí gbogbo ẹ̀ níbẹ̀. Kódà kẹ́ fẹ́ gbàdúrà ọjọ́ 21 ẹ mọ̀ rí kókó àdúrà tí ẹ mọ̀ gbà ń bẹ̀. Bẹ́ẹ̀ bá ti ń wo ọ̀kọ̀ọ̀kan eléyìí tó bá situation yín lọ, ẹ bẹ̀ sí ní lò, Olúwa bùkún fún yín. Bọ́ bẹ́ẹ̀ tí ń ṣe ẹ mọ̀ subscribe kó lè mọ̀ boost profile wa náà lórí YouTube. Olúwa bùkún fún ẹnì kọ̀ọ̀kan wa o, àlàáfíà Ọlọ́run kó máa bá gbogbo yín gbé. Ìpàdé wa bí oyin lọ́la, Jésù á wà pẹ̀lú yín o, ó dàbọ̀. Ọlọ́run ọ̀run o, ọba tí ń gbé níbi gíga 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 ẹ pé, Ọlọ́run tí ń gbé níbi gíga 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 ẹ pé o, níbi gíga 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 làbọ́ lọ́run ọba, Ọlọ́run tó ní gbogbo agbára o, àrá ọ̀sán pàràrà wúkè wúlẹ̀ wúlé, òmìmì tí miyé tí mìrún jiwo jiwo, iná ńlá tí ń gbá wùtí lálákejì mo kí ọ, gbogbo ayé ẹ pé ọba òkè ní jẹ́ báwọn, ọba tí so gbogbo tọ́jú.